mo súre fún gbogbo ẹ̀yàn ọmọ káàárọ̀ oòjíire bí a ṣe mú ọdún tuntun wípé ọdún yìí yóò yàbò fún gbogbo wa. Mo súre wípé gbogbo ìṣẹ́jú, gbogbo ọjọ́, gbogbo ìgbà tí a lò nínú ọdún tuntun yìí yóò sàn wá sówó, yóò sàn wá sọ́mọ. Àìkú tí ṣe baálé ọrọ̀ ni ó máa jẹ́ ti gbogbo wa. Gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ wà nídàálẹ̀ pátápátá àtẹ̀yin tẹ́ wà nílé, ojú ọyàn máa rọ́dún. Ọdún yóò yàbò fún gbogbo wa pátápátá. Mo gbà ládùúrà wípé gbogbo àdáwọ́lé yín nínú ọdún tuntun yìí yóò máa yọrí sí rere. Ogún ò ní fẹ̀jẹ̀ yín wẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ awarin, gbogbo wa pátá là ń gun mọ́tò, là ń gun ọ̀kadà, là ń wa kẹ̀kẹ́. Gbogbo ibi tá a bá wà pátá ogún ò ní fẹ̀jẹ̀ wa wẹ̀. Lọ́dún tuntun yìí ire àtayọ̀ ni ó máa jẹ́ fún wa. Ire ọ̀tún, ire òsì, ire àríwá, ire ìlà oòrùn, ire gúúsù, ire ìwọ̀ oòrùn yóò parapọ̀, yóò wá di ẹyọ kan ṣoṣo, yóò wá sọ̀kalẹ̀ sílé wa. Yóò bá wa rìnrìn àjò ọdún yìí. Ààbò Ọlọ́run tó nípọn ju ohun gbogbo lọ yóò wà pẹ̀lú wa. A ṣàdúrà fún gbogbo ládéládé bẹ̀rẹ̀ láti orí bàbá wa Ọ̀kẹ̀rẹ̀ tó yẹ kárí gbogbo ọba nílẹ̀ òkè ògùn lápapọ̀ àtìlẹ̀ Yorùbá wípé ẹ̀mí wa gùn lórí ìtẹ́ àwọn bàbá wa. Ìlú ó máa rọ̀ mọ́ wa lọ́wọ́ o, ojú ò sì ní tì wá. Ìtẹ́ náà ní gbóná mọ́ wa lákòókò tiwa yìí. Ohun mèremère, ohun tuntun ni wọ́n máa wọnú ìlú wa. Àbúláboyún wọ́n máa bí wẹ́rẹ́, àgàn máa tọwọ́ àlàbòsùn. Gbogbo àwọn tí wọ́n ń wá káràkátà àti jẹ àti mu kò ní ní wọ́n lára o. Ọ̀nà máa là fún yín. Gbogbo ẹ̀yin tọ́nà dímọ́ pátápátá nínú ọdún 2023 yìí, ọ̀nà máa là fún yín. Ọ̀nà owó, ọ̀nà àlùbáríkà, ọ̀nà ìgbéga, ọ̀nà kọ́nẹ́ṣẹ̀ ńláńlá káàkiri gbogbo ilẹ̀ àgbáláyé ni wọ́n máa jẹ́ ti yín. Ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ní fara gbàwẹ̀ o, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí. Ọmọ ò ní kú mọ́ yín lójú, ayọ̀ ò ní kú mọ́ yín lójú, ọkọ ò ní kú mọ́ yín lójú o. Ìbànújẹ́ ò ní jẹ́ ti yín, bàtà ọ̀fọ̀ wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà yín. Gbogbo wa pátá, àtónílé, àtàlejò, àtàgbẹ̀, àtóńsòwò, gbogbo wa pátá nínú ọdún yìí ayọ̀ ni ó jẹ́ fún wa. A ní fojú sunkún ẹnikẹ́ni. Wọ́n á gbàdúrà fún ìjọba torí pé àkókò ẹlẹ́ṣẹ̀ ni ọdún ẹlẹ́ṣẹ̀ láwà yìí. Ogun lọ́tún lósì tí kálukú ti ń wò pé àbí yóò dìjà àbí yóò dápọn. Mo gbàdúrà lónìí, mo sì súre wípé kò ní sí wàhálà kankan. Ọlọ́run bá gbàkóso. Àwọn adarí rere tí wọ́n darí ìlú yìí tí àlàáfíà ó fi sọ̀kalẹ̀, tí ó fi sùn wá bọ̀, tètò ọrọ̀ ajé wọ́n ó gbèrú, tí ohun gbogbo ó dọ̀tun. Ọlọ́run wọ́n yẹn fún wa o. Àwọn alálẹ̀ ó yẹn fún wa, aláṣekù wọ́n yẹn fún wa. Gbogbo àwọn ọmọ wa pátá àníríkù máa dì sí mọ́ o. Gbogbo wa pátá lágbo kùjẹ́kùjẹ́ nínú ọdún yìí. Ire àti ayọ̀ ni ó jẹ́ tiwa. Ire tiwa ní jápele fún tọmọ ẹnikẹ́ni o. Ọdún 2023 mo sọ tẹ́lẹ̀ sínú rẹ̀ wípé káàkiri gbogbo àgbáláyé bẹ̀rẹ̀ láti inú ìlú Òfìkì yìí lọ sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ òkè ògùn àti lọ sí gbogbo àgbáláyé wípé máa fọ̀hún re sínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ilẹ̀ kó má ṣe gbé ẹnikẹ́ni mì, ògún kó má fi ẹ̀jẹ̀ ẹnikẹ́ni wẹ̀. Afẹ́fẹ́ ibi, òjò ibi kó má ṣe rọ̀ sórí ilẹ̀ wa, kó sì má fẹ́ lù wá. Ayé ẹgbẹ́ o, ẹ má ṣe bẹ́ ẹnikẹ́ni jà o. Ẹ tù wá lára, ẹ jẹ́ kára ó tù wá, nítorí wípé bójò bá rọ̀ yín nípa. Ẹ jẹ́ ká nípa rí, ká má dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ẹ̀yin ọkùnrin ẹ nípa rí, ẹ̀yin obìnrin ẹ nípa rí, ọmọdé ò nípa rí, àgbàlagbà ò nípa rí, onílé ò nípa rí, àlejò ò nípa rí. Wọ́n ní bí ẹni ńlá ò bá kú, ọ̀rẹ́ ńlá ò lè gbé ni mì. Àtọ̀rẹ́ ńlá àti kékeré Ọlọ́run ní jẹ́ ká rí kan nínú ọdún yìí. Ó kéré ó tóbi, ọ̀rẹ́ ò ní jẹ́ tiwa o. Àlàáfíà la máa wà. Gbogbo àwọn ẹni ńlá wa pátá, torí pé kò sí ló ńlá kan, ọmọ ńlá ní bẹ, wọn ò ní kú mọ́ wa lójú.
àní ṣọ̀fọ̀ lọ́dún yìí o, gbogbo ohun ibi tí ń jẹ́ ibi ohun tó lè sọ̀rọ̀ ẹ̀dá pátápátá kò ní jẹ́ tiwa, ire àti ayọ̀ ni ó jẹ́ tiwa nínú ọdún yìí. Lágbára Ọlọ́run á sì làájá, ẹ̀mí wo làájá, àní ṣàìsẹ̀ nínú ẹ̀, àní ṣàìsẹ̀ nínú ẹ̀. Gbogbo ohun tí mo ṣe ládùúrà lónìí ó dàṣẹ o. Ọlọ́run wo àṣẹ ọjọ́ tó kọ́kọ́ yọ nínú ọdún 2022 tó sì tilẹ̀kùn rẹ̀. Láwo àṣẹ ọjọ́ tó kọ́kọ́ yọ lónìí tí í ṣe ọdún 2023 àti ọjọ́ tí ó gbẹ̀yìn àtàṣẹ tó fi tì í. Ọlọ́run dákun jẹ́ kí gbogbo àdúrà tí mo ṣe yìí jẹ́ kó wọlé àṣẹ lọ. Ó ṣe bẹ́ẹ̀ ó tó àbàwọ́n èṣù. lọ́la láúlá wàlá kùwátà ilá bìláì àti ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Orúkọ mi ni Aláyélúwà Ọba Adéoyè Gbénga Àdìgún Oyètúnjí Oyinlọ́lá kejì JP Ààrẹ ti ìlú Òfìkì lápapọ̀. Ẹ dákun ẹ má wo fídíò yìí lásán, ẹ bá mi subscribe. Ọdún tuntun la mà tún kó sí yìí. Dákun nítorí Ọlọ́run bá mi subscribe, kò ní já dátà rẹ.